Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Moki bobo en yarale. Inu bimi. Inu mi odun rara. Awon ti o je olori wa awon ti agba pe olododo oro ni won, olododo eyan ni won. Opuro nlanla ika eyan ni gbogbo won je. Ko si en to feran lu Nigeria rara ninu won. Ko se en to feran talika. Kilo de to fi jasi pe gbogbo yin pata ton ba fi sipo ere pe ke ko owo Nigeria je ke de ma fi aje awon ara ilu ni e ma nle kakiri e we to fi se tan ko 81.5 billion naira owo ti ilu kan ton fi se budget ilu won owo ti odidi ilu kan ton fi control gbogbo ilu won owo ti ilu kan ni ti gbogbo ilu yen fi da on va gbe fun won nikan 81.5 billion naira nje ko wa sakant e o debi to ti fe sakant o wa digbon o sibi ku daku gbogbo awon to wa nibe won mo pe iro lo wa nbe eni to wa leyin e oni iro ni koda eni to nbere bere lowo e gan a le gbagbo oni iro ni opolopo gbogbo yin o le ni gbogbo yin ama ko so nikan na lo niro fayo se o ti digbon titi e seyin fayo se digbon seyin nigba ti won mu fayo se tan ni ko na wa so bowo se je fayo se nsunkun bi omode ni oni won ti kan olorun owo Nigeria wa lowo fayo se ohun atebi e na na lowo bayi o nigba ton mu metu metu na digbon ni o na de court o subulule olore o nigba ton mu dino malaye o na se bi po nda ku ni e wo dino malaye yen ti e dino malaye n pe magu ole magu ati dino malaye gan ole ni gbogbo won owo Nigeria n be lowo gbogbo yin o iya si n je opolopo Nigeria gbogbo ona Nigeria patapata lo ti baje dino malaye to ra moto almost 15 different car sinu ogba re magu ti won mu dino malaye nkorin o le si magu ejo o le nkorin o le fole kini yato ejo wo gbogbo Nigeria kini yato laarin dino malaye ati magu ko si yato kankan be tori pe ati magu ati fayose ati metu ati gbogbo ati NDC chairman gbogbo yin patapata o le niyin enjale en fi aje gbogbo omo Nigeria eto Nigeria en ko sinu apo yin o le poli lo le se ka so pe owo teni kan gbe ju ti yin lo lo po ju seyin na ti mo ni e si beru jo tolo ma gbe gbogbo yin dide eyin lori wa gbogbo yin tan so yi to ba ja si pe ronu dada ni atẹyin te jo lori wa o be lati ri en to jo lori wa patapata lati oke titi debi ti gbogbo eyin lori wa wa loni e se joko ke ronu pe ojojumo ni gbogbo on Nigeria sa ko ni Nigeria gbogbo ojojumo ni Nigeria tu ko ni Nigeria oni kaluku ere pe bawo lo se fe sa ko ni Nigeria ni oni kaluku mu du pe bawo to mun ba sa ko ni Nigeria bawo lo se fe ko awon ebi ko ni Nigeria won tin tu Nigeria mo gbogbo yin lori ni e o ojojumo awon to bomi lo won bomi lo nbe awon to gba oju ona lo won boju ona lo nbe awon to lowo lati gba oke ofurufu lo wo lu ton lo won wa nbe ojojumo ni gbogbo won jade ko nbe ko si sogun kankan to nja wa eyin gangan logun to nja wa ni Nigeria gbogbo ti o sele isi eyi to mu okunrin NDC to ko 81.5 billion fun to daku yi nje e le se ni Asia country e lo wo ofin to wa ni Asia country to ba je pe Asia country ni ko diba to ba daku won adajo ku fun ni gbogbo yin ti mora yin ati Yoruba o àwọn Yoruba wa tọjọ lórí àti Igbo tọjọ lórí o àti Hausa tọjọ lórí gbogbo yín pátápátá ti mọra yín tẹ́ ẹ̀ bá mọra yín ẹ̀ ní máa fúnra yín ná ọmọ yín fẹ́ gbogbo yín ti mọra yín dáadáa lápapọ̀.
mais ba ti mo nikan e mo be se ma so laarin ara yin e ma nikan file ko on sa ti dogbon ki gbo Nigeria re ti gbo Nigeria ba ti wa foju kan ogbon na lai pe lai ji e ba file eyin na le ko bo se ma rojo ti gbo Nigeria o fi ni soro mo e se beru Olorun ba ke gba pe Olorun ba oba oba oludajo ni gbogbo eru ton ko ti yin lodo te ko kale Olorun ba ma gba lowo yin ituri e le ku se pa gbogbo ni pa pupa iku tagbara yin o ka teyin go ni le pa e wo na murus ninu alqurani pelu bo Olorun se ni agbara to bo se ni pe bo se ni agbara bo se ni kapa lati se gbogbo kan laye na murusu e fun lo pa e wa wo eyin na e wa isan to n pa yin e momo nje gbogbo wo te n ko jo n bo le fe ko si bo le fe ko gbogbo e si e lo gbogbo Nigeria loni opolopo elomi ninu omi ojo to ro le elomi nsun si elomi nsun ni abe bridge elomi o lo nsun ni ta ti le ba mo lo ma dress e si beru Olorun to be lato lori atodo lori wa titi debi to fi de loni atenti yoba na o di ka ni gbogbo yin Olorun ma bere lowo yin te ba yi pada e ni lo bi kankan o gbogbo ti e kojo asanba sale kojo e ranti pe e ko kankan wa sile aye e si ni ko kankan lo pada Olorun assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.